ẹ kọ́ra jẹ́ ìyá wa. ọrọ̀ ajé ni ṣáájú wa. ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Olúlọpẹ́ lórúkọ mi, kí lórúkọ yín? Ìsìsì Àlàgbé lórúkọ tèmi. Ní ìrọ̀lẹ́ yìí a béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín, ìbéèrè 4 la máa béèrè lọ́wọ́ yín. Ìbéèrè kan ó gbé náírà kan, ṣùgbọ́n ẹ rí wípé láti ìbẹ̀rẹ̀ sí dópin ẹ ò sọ èdè míì tó yàtọ̀ sí èdè Yorùbá. Tí ẹ bá sọ èdè míì tó yàtọ̀ sí èdè Yorùbá, owó yín lórí ìbéèrè kan yóò já sí 200 náírà. Ṣé ti ṣe tán? Tí màá mọ tẹ́fẹ́ ti mílíọ̀nù gbà. Kò sí yọ̀ǹda, kò sí yọ̀ǹda. Ìbéèrè àkọ́kọ́ ó lọ báyìí. Ẹ parí òwe yìí, padà sílé. Mi ò mọ̀ ó máa lè gbọ́. Ilé bàbá mi ló bá mẹ́rù. Padà sílé. Ilé bàbá mi bọ́ mẹ́rù. Rárá ìyá wa. Rárá. Ètí gbà. Àmọ́ o. Padà sílé, ọmọ arọ kì í wòran òkìtì. Ẹ mọ̀ pé kì í wòran òkìtì. Orí tán bá dá mọ́lẹ̀ ń bẹ̀ tàbí tíjà bá ṣẹlẹ̀. Ìbéèrè àwọn kan sí lọ. Ìbéèrè ẹ̀kejì. Òwe náà ni. Ẹ parí òwe yìí. Pàkúté tó má parò. Àwọn òbí ilẹ̀ yóò bí o. Wọ́n bẹ̀rẹ̀ kan ni. Pàkúté tó má parò. Pàkúté tó má parò ló sọ di ẹgbẹ́ yẹkẹ́yẹ. Ìyá wa ó kù ìbéèrè méjì. Ó kù ìbéèrè méjì. Àkànlòdè lélẹ̀. Àkànlòdè lélẹ̀. Tí a bá sọ yé pé ó kàn mí kú. Ọkàn mi jù. Ó kàn mí kú. Yorùbá tẹ̀sán òde. Nǹkan kẹ̀yàn kú. Bára kíkàn kú náà lè tẹ́gbẹ́ fún wa yìí nìsín. Ara kíkàn kú náà lè tẹ́gbẹ́ kalẹ̀ fún wa yìí. Lẹ́yìn òfin rọrí tìtọ̀ kan yàn kú. Ọkàn mi kú náà lásàrò. Ó kàn mí kú yẹn ni pé ó bá mi lójijì. Ó bá mi lójijì. Ẹ sì gba ìbéèrè kan. Tẹ́gbẹ́ kalẹ̀ ní ìsìn òjijì lọ bá mi bá. Ẹ sì gba ìbéèrè kan nínú 3 tó kù. Ìbéèrè ẹyọkan tó kù náà àkànlòdè náà ni. Tí a bá sọ wípé èèyàn rẹ̀ ìsun dà sí ibú, kí ló túmọ̀ sí? Èèyàn rẹ̀ sùn dàbú. Èèyàn rẹ̀ sùn dàbú kí ni èso téèyàn rẹ̀ dàbú kí ni kòkò bí kí kéèyàn ó ṣe nǹkan fún èèyàn. Nǹkan téèyàn ń ṣe fún èèyàn kí ó tẹ̀ kọ́mọ̀jẹ̀ kó jẹ́ pé ẹni kọ́mọ̀ tó wá mọ̀ kówó fún ẹni tó lówó lọ́wọ́ nígbà téèyàn rẹ̀ sùn dàbú nù. Èèyàn ń ṣe òwò tí ó pé téèyàn ò ní rí nǹkan ní ìdí rẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ìyàwó. Ìbéèrè mẹ́rin lẹ́gbẹ̀ẹ́. Ìjẹ́ tẹ́ bá ní mo gbà náà. Ẹ gba ìbéèrè méjì nínú 4. Ẹ sì jẹ 1000 náírà. Ẹ bá gba àwọn tó wà nílé ní. Àwọn tí a bá lé ká gbà wọ́n mọ́ràn. Ká mọ̀ kẹ́kọ̀ọ́ Yorùbá dùn. Ká mọ̀ jẹ́ Yorùbá sọnù àbí. Kí a sì máa fi ẹ̀kọ́ Yorùbá kọ́ àwọn ọmọ wa náà. Kí ẹ̀kọ́ Yorùbá lè mọ́ wọn. Kọ́ má jẹ́ èbó lásán ni wọ́n mọ̀ sọ fún wọn ní. Kí wọ́n mọ̀ bá wa fi òye Yorùbá. Kí wọ́n mọ̀ bá wa fi yé wọn. Kó fi lè mọ̀ rán lẹ́nu. Ẹ bá wa sọ fún àwọn èèyàn wa kí wọ́n tẹ̀lé ojúlówó Yorùbá lórí YouTube kí wọ́n sì máa wo ìkànnì wa. Wọ́n ní ká já tẹ̀lé èdè Yorùbá lórí YouTube.
kí wọ́n tẹ̀lé ojúlówó Yorùbá lórí. owó Yorùbá lórí tú àbí.